sí Ifá orí mi rèé o. Ire ni Ifá wí o. Nígbà tá à ń rí ọ̀wọ́n rìn sí ní ọ̀wọ́n rìn lọ́tún ìdí ní ọwọ́ òsì. Ifá pé ẹbọ Ifá pé ni ká máa rú o lójú ọ̀wọ́n rìn sí ní. Ifá pé ẹ ti ń dé ọ̀wọ́n rìn sí ní. Ifá ń pé kéléyìn wọn máa rú ẹbọ. Ifá ń pé púpọ̀ ní ire rẹ̀. Ifá pé léyìn ti wá fẹ́ máa sọ̀rọ̀ ìtínú. Ifá pé kéléyìn wọn máa sọ̀rọ̀ ìtínú o. Ifá pẹ́ bọ ni kéléyìn wọn yá arú kí wọ́n máa sì rúbọ Ifá fún bẹ̀ kéléyìn ó sì máa bójú tó Fá. Ifá péré tí ń dùn lọ́kàn tí ò ní Ifá pé púpọ̀ ní ire tí ó tó lọ́wọ́. Ẹ̀rọ náà ti fọ̀ ńgbà tí jẹ́ bẹ́ẹ̀. Ọ̀wọ́n rìn sí níwìn ìrìnwìn dífá fún olú ọ̀rọ̀ ọmọ àbí ìkáyé ọmọ ẹ̀rí olú ọ̀rọ̀ ni. Ojú ọmọ ní ń pọn. Ó ti ń fọwọ́ sọ́nà ògiri gbígbẹ lọ́jọ́ tọ́pẹ́. Ọ̀rọ̀ ọmọ lẹ́yìn adìẹ ó tún kúrú sẹ́kún. Ó ló sàkàn ló ṣerú èyí fẹ́ yí oko. Ṣètò wọn wà gbé báyìí ni ntọ́lọ́rì dáfá sínú àwọn babaláwo ní àfi bí olú ọ̀rọ̀ ọ̀bá lè rúbọ ní o. Wọ́n ní tọ́ba lè rú ẹbọ wọ́n ní púpọ̀ ní ire rẹ̀. Wọ́n ní ire tí ń béèrè fún gan wọ́n nígbà ire náà bá dé gan wọ́n lòun kò ní mọ iye ẹ̀ mọ́. Ẹ rí bí olú ọ̀rọ̀ kò fẹ́ bọ́ sálọ́ o kò pawó lékè kò pèsè ọ̀dàrà lólè kò wọ̀rùn yàngì bí ẹni pé ò ní kú mọ́. Olú ọ̀rọ̀ ó mú nǹkan ẹbọ lẹ̀ làwọn awo bá ṣe fá fún un. Wọ́n ṣe fá fún olú ọ̀rọ̀ tán ẹ rí bí ọ̀pẹ̀ kó jìnà ẹnu mi ní Fápẹ́ sí lótú Ifẹ̀. Olú ọ̀rọ̀ bá bẹ̀rẹ̀ sí dọlọ́mọ. Ó bímọ débi pé oǹgàn tí ẹ̀ wá lè sọ pé iye báyìí ni ọmọ tó ń bímọ. Ifá pé kéléyìn ọ̀yà máa rú ẹbọ Fápẹ́ púpọ̀ nírí rẹ̀. Fáǹpé kọ́ mọ́ káàrí ọkàn ní Fápẹ́ Fáni kó mójútó. Fáǹpé tọ́ba lè ń dá tí ń rú Fáǹpé ire tí ń béèrè fún Fáǹpé dandan ní kiri náà tó lọ́wọ́. Ijó ní ijó ayọ̀ níyọ̀ ní ìyàwó ńláwó yin fún níbẹ̀ ní babaláwo ń sẹnu rere kí Fá. Ọ̀wọ́n rìn sí níwìn ìrìnwìn dífá bólú ọ̀rọ̀ ọmọ àbí ìkáyé ọmọ àtẹ̀bọ̀ tèrù. Ẹ bá ní jẹ́bútú re lọ̀pẹ̀ ń gbé ní ìrè Fápẹ́rì ó tún eléyìn lọ lójú ọ̀wọ́n rìn sí dé. Ifá pé ẹ ti ń dá ọ̀wọ́n rìn sí dé Fápẹ́ kéléyìn ó rú ẹbọ. Ifá pé ogun tí ìjà ni tó ja ọmọ ẹni. Ifá pé ni kó rúbọ sí. Ifá pé kó gun ọmọ bá ṣe jà kọ́ mọ̀ bá tó ṣe jọmọ ẹ̀. Ifá pé kọ́ mọ̀ wàá fẹ́ bọ́ sálọ́. Ifá pé òpó méjì ní ọ̀tọ̀ mẹ́fà pé yóò rúbọ yóò bọ èṣù yóò pèsè fún àtọ́ láyé lójú ọ̀wọ́n rìn sí dé. Ifá pé na babaláwo Ifá pé ni wọ́n wà máa ṣèrúbọ Fá fún. Ifá ti wí nù Ifá pé àmì burúkú Ifá pé òun ò ní jẹ́ wọn ó fi lé la. Ifá pé àbẹ́nìkan ló ń bẹ̀ tí Ifá ń bá wí mbẹ̀. Ifá pé wọn ti fàmì lé la Ifá pé ẹbọ àmì tí wọn fi lé la o àmì ebi kọ́mọ́ bà tó wá jẹ́ pé yóò tún máa hàn lára ọmọ ẹ̀ náà. Ifá pé kó rúbọ kọ́wọ́ bí ó lè kúrò lára ẹ̀. Ẹ̀rọ náà tí fọ̀ ńgbà tí gbé jẹ́bẹ̀ ọ̀wọ́n ní sàn bí ìdí ọ̀mà dífá fẹ́ta dífá fọ́mọ rẹ̀. Wọ́n ní kẹta wọn ní orúbọ ni o. Wọ́n lẹ́bọ kí n ti ń sí ó lè san. Kọ́mọ́ bà tó ṣe wá hàn lára ọmọ ẹ̀. Wọ́n lẹ́bọ ẹ̀ ní kí ẹ̀ta òru ẹ̀ta ní ọ̀gbọ́n nǹkan. Ọ̀nà babaláwo ìtorí ọlá àti ẹ̀gbọ́ tó pé n ti ń sí òun kó lè san. Bí ọba sì san wọ́n tún á ní kọ́mọ́ bà hàn lára ọmọ òun. Òun ní nǹkan ṣe bó ni ó ṣe hàn ní ara ọmọ ẹ̀ta fẹ́ bọ́ sálọ́kò òru ẹ̀bọ. Ẹ̀rí bí èṣù lóde bùtúmù lóde bùyà gbómi àfàkàn ọ̀kẹ́rì ọkọ ọ̀nà sún wọ́n níta lóṣù kan wọ́n lẹ́tà ni wọ́n lóru bí òru wọ́n ní òru èṣù ni wọ́n fi ilẹ̀. Ẹ̀rí bí nígbà tí ọmọ bí ọmọ àrùn tí ń bẹ ní ara rẹ̀ tí ń jẹ́ ọmọ tọ́ fírífírí tí ń jẹ́ ọmọ àrùn ó tún hàn ní ara ọmọ náà. Wọ́n lẹ́sìn rí nǹkan bẹ̀ mí o. Wọ́n ní àrùn tí ń ṣẹ̀tà ńlá tán bá lára ọmọ yìí o. Fápẹ́ kéléyìn ọ̀yà arúbọ o pé ogun tí ń jà kọ́ mọ́ bá ṣe ja ọmọ kógun ayé rẹ̀ ó lè ṣẹ́ nǹkan ọmọ bá tó ṣe wá ran ọmọ. Táwọn bàbá wa ti parí o pé bí ìṣẹ̀bámú lọ́kọ láyà yọ ọ̀ràn ọmọ ẹbọ kí aburú ọmọ bá ṣe mú eléyìí kọ́ mọ́ bá ṣe wá ran ọmọ ẹbọ ẹ̀mí kóru. Ní lónìí bẹ̀ ni babaláwo ń sẹnu rere kí Fá. Ọ̀wọ́n ní sàn bí ìdí ọmọ dífá fẹ́ta dífá fọ́mọ rẹ̀ gbogbo òwúrò sọpẹ̀. Àrùn tí ń ṣẹ̀tà ńlá bá lára ọmọ òkèrè fẹ́fẹ́ ìbìdì ibi máa yá lọ ibi adì a sì máa lẹ̀ lòdù Fápẹ́ bí ó dì yóò kó nu ayé eléyìí bí Ifá ṣe wí ní ọ̀wọ́n rìn sí dé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣe orí ìmìrè Ifá o.